ikú jẹ́ ńlá rẹ̀ mú kọ́ ọdún o ẹ̀mí rẹ̀ ọ̀ṣọ́ ọ̀pọ̀ rẹ̀ ò kú ọdún o ikú jẹ́ ńlá rẹ̀ mú kọ́ ọjọ́ bí rẹ̀ iṣu lọ́gbọ́jọ́ ọdún ní ṣúta lóko kókò lọ́gbọ́nrín àrìnlá lọ́lálẹ̀ níjù àtẹ̀yà àtẹ̀yọ̀ lọ́gbọ́ kúkò òjò lọ́kàn dúdú kan bẹ̀bẹ̀ àrẹ̀mọ adé á fún wọn nílé ro ọdún pé àbù fún wọn nílé ro ọdún jọ ǹjẹ́ ọdún pé ọdún jọ àmọ́dún rẹ̀ èsì kò àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe àrẹ̀mọ àti kẹ́ ẹ fọ́rọ̀ àní kẹ́ ẹ fẹ́ kún bó ṣe wá sọdún èyí kọ́ ọpẹ́ láyé kọ́ ọ dára lẹ́wà bí ọ̀ṣunṣun ikú onífilé rẹ̀ sòde àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ àrẹ̀mọ òní tètè kú bàbá lọ́jẹ́ òní tètè kú mo rojọ́ ọ̀la lójú rẹ̀ ọ̀yà ọ̀tá oníyàwó kú àrìnlàgbáyé Olojowon ọmọ agbóngbò fèwú sókèlè ilé ọmọ abáròkọ lówó lọ́wọ́ ọmọ abáròkọ òjò kọjú dà mí kẹ̀yìn dà mí kọrí dà mí kàtàrí dà mí bóyá máa réwọ́ Olojowon lórí rẹ̀ ọmọ agbóngbò fèwú sókèlè àrìnlàgbáyé ńlẹ́ ọlọ́run ò ní pa ọ́ ní kékeré bàtà àgbà ni wọ́n ti lù lọ́jẹ̀ lérí àrẹ̀mú ọmọ ajíbógundé ló gbé tigi débẹ̀ àrèpágídá sọ́gídọ̀ tèèyàn làgbáyé ọ̀bọ bàtà eégún ọlọ́jẹ̀ ọ̀bọ kàfó wọn ni ẹja bíi lókìlì abẹnú ajá kúrúbùsù òkú làgbáyé mọ́ bí ìrókò sọmúlẹ̀ àgbẹ̀pọ̀n àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe ṣákì tún nílé bàbá rẹ̀ ṣákì ògùn ọ̀rọ̀ kin adẹ̀rín ọ̀pẹja láfiwọ́ ohun múdò yìí ẹ̀yìn lọ́mọ òkè túlútúlú tàǹbà àtàbàrí ọmọ ìgbórúrú wájú ológun ọ̀kárẹ́ àtàbàrí ọkọjà àrẹ̀mọ èmi ní òní kọrẹ́ o àbúrò mi ńlẹ́ máa dálẹ̀ ká máa pógún déédé bẹ́ẹ̀ wá sọdún èyí kọ ọpẹ́ láyé kọ dára lẹ́wà bí ọ̀ṣunṣun happy birthday to you àrẹ̀mọ ọlọ́jà àrẹ̀mọ olórí ìsà onífọdún èyí sáà àti mọ́.